ẹ fi àrẹ̀ mọ́ ọlọ́run ní jẹ́ parẹ́ o. Amina. Bàbá mi mọ̀ wọn ara márùn-ún tí ẹ wí ilé yá. Ẹ̀rẹ̀ ayé ẹ̀wí wọn ayé ẹ̀rọ ilé yá. Mo kì í yan mo kí ọ alága ọmọdé tuntun mo kí ọ alága ọmọdé tuntun alága gbogbo ẹ̀ ọlọ́run ní jẹ́ sọ́mọ́. Mo wá kí bàbá mi lápàdà ẹni ṣubú láháúlà. Wala quwwata illa billahi al-azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Àwọn kiri. Abu Meniha. Ẹlẹ́ra ẹ̀dọ́ tòsí ẹlẹ́ra. Ẹlẹ́ra wọ́n ní ẹ̀dọ́ tòsí. Ẹ̀wọ́n jà pẹ́ ẹ̀jọ̀gbọ́ Wọ́n ní ẹjọ́ kò ń bẹ̀ ọ́. ṣé tọ́ka yìí gẹ́gẹ́ jáde wá fún. Ẹ wà gan dáadáa o. Wọ́n ní àti mú ọkọ̀ ọmọ. Wọ́n ti sọ fún alátàárọ̀. Wọ́n ti sọ. Onígbàsẹ̀ máa ń lọ pé sàlàyé náà wọ́n Kò hùn kankan. ti jáde. Kò hùn kankan. Tí wọ́n ní ẹ̀wí ni. Orúkọ ọmọ wa Alhamdulillah. اشتغلنا اليوم على حقيقة هذا الموضوع. Ọba tí yóò jẹ́ kí ó kọ ìyọ́ parẹ́ lórí bàbá mi. Parẹ́ o. Parẹ́. Kódà mo sọ̀rọ̀ kan fẹ́rẹ̀ kan. Mo ní ẹ má ti ha. Ẹ má ti ha. Bàbá mi ní ha jókòó. Bàbá blue. Bàbá mi ní ha jókòó. Bàbá mi ní ha jókòó. Bàbá kẹ́lẹ́. Bàbá blue. Bàbá mo ẹ̀yin lẹ́nu mo fẹ́ gbà wẹ̀. Àwẹ̀ ń lọ alẹ́ àwẹ̀ ń lọ. Sọ ọ̀pọ̀ jẹ́ lẹ́nu kàwẹ̀. Ǹjẹ́ ẹ sáré òfin yín ọ̀la. Èmi ló mọ lónìí. Alhamdulilayi ọpẹ́ ni mo kí àwọn bàbá wa àwọn màmá wa tí wọ́n jẹ́ àná fún wa nínú ilé ẹ̀dídì ọ̀kan. Ọlọ́run ní jẹ́ kí ẹ̀dẹ̀ yọ parẹ́ o. Amina. Orúkọ ọmọ wa tọ́lọ́run ti sọ wákàtí Ọlọ́run ti sọ ṣe é mọ̀kútẹ́dìrà. Ọlọ́run tó wá ní wàkánà Allahu ala kulli shay'in qadir. Kọ̀dínlò. Ẹ gbọ́dọ̀ tó fi jàmbá. Allahu akbar. Orúkọ ọmọ wa wọ́n ní kó máa jẹ́ Abdul Qadir. Orúkọ wa wọ́n máa jẹ́ Abdul Qadir. Ẹ gbọ́dọ̀ tó fi. Allahu akbar. Bàbá mi tí ẹ ṣàdúrà bẹ̀rẹ̀ aláàjì wa olówé àfa àwọn àfa àgbà. Kódà àwọn tó lọ fowó lẹ̀ wọ́n náà lọ tẹ́ sírù nílé alájà. Bàbá blue. Bàbá blue. Bàbá blue mẹ́lọ. Wọ́n náà dúpẹ́ pé àfa wa torí mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan mo ní àfa wa Sisi Quadri àfa mi gbogbo ọ̀nà ni o. Wàláhi tàláhi sọ́mọ́bìlá. Wòlíì ọlọ́sìn ni. Kọjá rú. Lọ confirm ẹ̀ Ìwọ lọ máa tú yòókù. Kódà àwọn ẹ̀ka ẹ̀yìn kan lé òkú èso òkú ọ̀fọ̀. Ẹni a lè pè lọ́fọ̀ lẹni a rí láàárọ̀ tàbí ẹkú pé kò sí wa kú ọ̀rọ̀ aṣáájú yìí lọ. Allahu akbar. Ẹni a rí lọ́jà alẹ́ wọ́n rí lódòrì tó ti jẹ́ sọmọ yẹn lára wọn. Àwọn òyìn alá ọ̀kìnní ọ̀fọ̀ lọ jẹ́ fún wa kó sì wà kú gẹ̀ẹ́sẹ̀ wà sán. Tó rí tomato lọ. Tí bá tó wá ń bẹ láyé tí ọ̀padà wúlò ní àwùjọ àwọn òṣèré mọ́ ń kọ́. Allahu akbar. Ó lẹ́sẹ̀ wá sí. A ṣe kúlú Allahu mẹ́ta fún àlùfáà wa Abdul Qadir tọ́lọ́dún táwọn jáde ní àmì lè mi wọlé àmì. Allahu akbar. Àtẹ̀sí báyìí sí. Ọdún táwọn jáde ní àmì wà 6 wọn class 1. Ẹ má hàn kámẹ́ yẹn. Ẹ má sì hàn kankan. Ẹ má hàn kámẹ́ yẹn. Bàbá olóúnjẹ. Bàbá ọkọ̀ àmọ́ ẹ kó jẹ wọlé. Sọ́jà lè yàn wà bẹ́ẹ̀ ẹ̀ nàwó mi. Bàbá olóúnjẹ. Ẹ sábà ẹ kólẹ̀ ẹ má kólẹ̀ ẹ má kólẹ̀. Ẹ má hàn kámẹ́ yẹn. Tí ẹ kókó lọ jáde. Ẹ sì wọ́n. Bàbá wa ẹlẹ́ran. Bàbá wa ẹlẹ́ran. Kí ló kọ́ wọn rán? Bàbá ẹlẹ́ran náà lẹ pè fún mi. Múra sí. Múra sí. Àwọn ẹ̀rọ wo? Múra sí. Ọ̀dọ̀ mi náà wà.
èmi ló wọ̀ ọ̀pá lónìí. Kábíyèsí ọlẹ́yìn rẹ̀ gbíya. Ẹ dákun ọmọ fẹ́ kórúkọ ọmọ jáde. Orúkọ ọmọ. Ẹja bí ọmọ jáde náà. Àwọn afọ́lá ní sọ́kọ́ wábì wábì ọ̀dẹ̀ ṣáìbù ṣẹ́sùkúrú aláàbò sí ọ. Ẹ máa gbọ́ ẹ máa gbé bẹ́ẹ̀ má sọ̀rọ̀ má wẹ̀ sọ̀rọ̀ ẹ máa gbé lẹ̀ ní o. Ẹ àti ìlú wà ní o. Bàbá wa ọmọ ga. Alhaji wa Ishaq. Alhaji wa Ishaq. Pẹ̀lú Buhari. Ishaq. Iskil. Iskil. Alhaji wa Ishaq. Ṣé a kì í bọ́? Abẹ́wò kọ́mọ jáde. Inú lẹ fẹ́ fún wa. Allahu Akbar. Eba àwa jẹ́ wa ẹgbẹ́. Ìwà lọ́lọ́wà. Àwọn kan jẹ́wọ́ pé ẹ̀fọ́ mi rẹ̀ ọ̀rọ̀. Àwọn kan jẹ́wọ́ pé àyè lọ́wọ́. Àwọn kan jẹ́wọ́ pé ìwà lọ́lọ́wà. Àwọn jẹ́wọ́ pé ìwà lọ́lọ́wà. Èdè máa kọ́ kiri o. Ti fi ní alẹ́ náà mọ̀. Bàbá Ahmed wọ́n ti débi. Àwọn àdìjọ́ rẹ̀ ní. Àmín. Ẹ láwọn olókùn sí owó kan la. Sẹ́kọ̀ọ́ sí ma. Àfọ àwọn náà wọlé, àwọn fẹ́ dé sí. Àmín. Owó kan ọma. Orúkọ. Àwọn kọ̀mẹ́tì yẹn. Ọlọ́run ní jẹ́ parẹ́. Ọlọ́run bí ẹ̀lẹ́dọ̀ wà bàbá. Àmín. Ọlọ́run gbà. Àmín. Ọlọ́run gbà. Àmín. Àkágbó orúkọ ọmọ yìí dáadáa. Ẹ Orúkọ ọmọ dáadáa. ẹ jọ ìyá ọmọdà ẹ máa bọ̀ ìyá mi lépo ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Mo ti rí ẹ máa wọ ẹ̀bẹ́ ń di ẹ̀yìn. Wọ́n ní ẹ máa bọ̀ bàbá. Ẹ máa bọ̀. Ìyá lépo ẹ máa bọ̀. Mo ti rí ẹ máa bọ̀. Kò ní sun yín kò ní rẹ̀ yín. Lágbára Ọlọ́run. Ẹ náà gbogbo àtàbọ̀ wa ara bọ̀ owó kan máa tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Tẹ̀lé ṣe bí ọlá ti tẹ́. Ẹ̀kún dayọ̀. Olúwa pamílẹ́rìn. Olúwa pamílẹ́rìn. Olúwa ṣeun. Olúwa ṣeun. Àánú Olúwa pọ̀. Àánú Olúwa pọ̀. Olúwa ṣe èyí fún mi. Olúwa ṣe èyí fún mi. Òkìkí ọlá mi. Òkìkí ọlá mi. Dùnmí nínú. Dùnmí nínú. Ramadan. Ọjọ́ kò bẹ̀. Ó kọ Mùsùlùmí méjì. Mùsùlùmí méjì. Tàbí kọ́ni náà máa. Ayọ̀dí. Orúkọ ọba. Kápọ̀lẹ́ kan Abdulkadir. Ọmọtọ́lání. Ọ̀sẹ̀bọ́láta. Ẹkún dayọ̀. Olúwa pamílẹ́rìn. Olúwa ṣeun. Àánú Olúwa pọ̀. Olúwa ṣe èyí fún mi. Òkìkí ọlá mi. Tòní nínú àyọ̀dí. Ẹgbẹ́ àṣà Allahu Akbar. Ọmọ bàbá wa oyè bá mi yí ìyàwó. Àbẹ̀rẹ̀ àánú Ọlọ́run fún Abdulkadir wa tòní. Ọlọ́run jẹ́ kẹ́mi rẹ̀ ogun. Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ lálù. Jẹ́mi rẹ̀ ogun. Gbogbo tọ́lọ̀ ṣe fún olókìkí. Ọlọ́run jẹ́ orí Ọlọ́run. Láfẹ́ ìwà láàkó wáta. Ẹ̀rí ètò àgbálẹ̀ owó aláàfáà ni. Owó aláàfáà nù. Àkùrọ̀ sọ́dá sí àwọn aláàfin. Àfáà ló ní. Àwọn afẹ́ gba owó Abdulkadir. Owó ẹ̀bùn ọmọ. Ó dẹ̀ yé ìṣòwò tí ò ní túmọ̀. Ìṣòwò aláàfáà bàbá ọmọ. Owó ìwọ ọmọ yín ni. Ẹ dákun, mo wá fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan, kí lẹ fẹ́ rajà? Alájí sẹ́yìn lọ́wọ́. Bàbá wa náà gánà sẹ́yìn lọ́wọ́. Ẹ dákun, ó kọ́ tá a sọmọ yìí ní ẹ má bá ní pé Abdulkadir ní ẹ má pé. Abdulkadir. Kọ́dìrì gan ni ẹ tẹ̀ mọ́lá. Abdulkadir. Bàbá tó, ọ̀fẹ́ kó wọ́n ní túmọ̀. Owó gbọ́dọ̀ ní ìtumọ̀. Ẹ dákun, owó yìí ọ̀fẹ́ kó ní túmọ̀. Owó gbọ́dọ̀ Abdulkadir ní ìtumọ̀. ọ̀fẹ́ kó ní túmọ̀. Bàbá wa Alhaji wa Iskil, owó ẹ̀bùn Abdulkadir. Abdulkadir.
má fẹ́ kún yọrí ẹ̀rà bàánà lọ́wọ́. Má fẹ́ kún yọrí ẹ̀rà bàánà lọ́wọ́. Má fẹ́ kún yọrí ẹ̀rà bàánà lọ́wọ́. Ìdíjàtura máa ní. Má fẹ́ kún yọrí ẹ̀rà bàánà. Má fẹ́ kún yọrí ẹ̀rà bàánà lọ́wọ́. Má fẹ́ kún yọrí ẹ̀rà bàánà lọ́wọ́. Ìdáná ayọ̀ ìdíjàtura máa ní. Má fẹ́ kún yọrí ẹ̀rà bàánà lọ́wọ́. Má fẹ́ kún yọrí ẹ̀rà bàánà lọ́wọ́. Abdulkadiri ọmọ àwọn yóò gbà wẹ̀ mọ́sí wòye àti ọlọ́run ọlọ́jọ́ ní àlùbáríkà subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Aki àwọn alájí wa. Wọ́n ní kí ìyá ọba. Wọ́n ní kí ìyá ọba. Wọ́n ní kí ẹ jókòó. ẹ wá sódà àwọn bàbá wa kí wọ́n kó owó ẹ̀kọ́. Aláyọ̀ ẹ̀kọ́ náà wọ́n ní ẹlẹ́mà. Adá àkọ́kọ́ alájí wa sílùpọ̀ ilé. Kò ní kẹ́ ẹ máa wí. Ọ̀pọ̀ èèyàn ni ó mọ̀ sọ pé tóbi tí wọ́n bá sọ kalẹ̀ sí bọ́dà rẹ̀. Aláhi tàláì. Ẹ gbàsìkò. Ẹ lò ó kọ́mọ́. Wọ́n lò dáàbọ̀. Ọ̀pọ̀lọ yóò níjọba o. Àmì ọlọ́run. Ìjọ yín ọlọ́run níjọ́ tú. Àmì. Àwùjọ tọ́lọ́run fún ọlọ́jọ́ máa lọ wájú. Àmì kí èsì